adi mi omo ya wa mi re boke ti gunpa ni o ko le bo ela wa corona wa nta se wo nka we royin ni se sin gbagbo pe corona yi wa nta ni ani ko le mu wa ki sa esan wa dudu koda kan ko gbo nigeria papo ko jo wu ko bo si gangan mai sida e wo lo fe fun mi ni vnd aha ya se mo lo wewe nbe e lo le fe fun bi igba naira Eba. Bo ni o si koro. Bo we. Mashion mo bun. Eyin eyan mi. Awon corona yi kin so won an fi owo yepere mu o. Awon yi ko lese. Awa eyan la rin lati ibi kan si ibi kan. E fidi mole ka le jo dekun titan kale arun yi. Ko si ma gbagbe wipe alaafia re owo re lo wa o. Ikede yi wa lati Odaki Father Foundation pelu ajosepo National Orientation Agency ati ro lowo Macarthur Foundation.